Everybody talking to you. There was this from a local, from local. I want to pick up from a local. That was a business. Then I was about done. The Ilavi college, Ilavi, him or a letter, she tied your story. I don't want any college. I want to find Papa, the Ilavi college. I swear, me, him or I, a college. Ilavi him. I want to get your master simple. The letter, she tied your story. You got a man travel business. That's a fool, oh yeah, at a school, and no Yaman, a very loss. As a business, as a fool, oh yeah, what was the business as a fool, oh yeah, a lot of money then, in the temple, yeah, our own body, Aniki or on your papo, our land, Danny papo, maybe see business papo, they can roll out the blue. The way you got to worry, yeah, what I would do over 100 pages. Hey, now, what was your summer? Am I second? Or Batu Nili, or no, they come as Hilly, or they come as Rompa, another page. They went along with a cabasano, who's you want to go to dinner? Along with a cabasano. Who's you want to go to war? For Batuva, a mocking it. Tilato, along with a rumble cabba. Or what along with the Pali Abudu, Alcaba? La Pali Abudu, Rompa, another page. Along with the camas from Batu Nili, he did become a silly in any block, brother. Over Katoma, I don't know what our father, Tim Hora, Father Ayah, as well. Can over Katoma, all the people who put another than you, all the women together, who is in the double room of a woman, Laura is the son of life, son of Sunday, called Bala Timaka Baltuki. Say, I didn't want to kiss him, but the kiss him, kill him. Imagine that. Nobody money yet, you might not have a son of a son. Wani dile wando sari ya alaji alimi. Wando sari ya banda. Ayo wa tita. Kaya yu bawa ta omo wando mi sari bawa jama laiki. Kaya yu bata. Kwa kwa lisu mungu, kwa mungu. Wando mi sari bawa la wali. Ayo wa tibate. O me lindo lol. Solo oba ati awe dali, o wanje mwe. Nko on walo do won yen, odo dale ko walo. To ba jin dada Olorun o npe nbe. O se ba ti gba to ba de be ko Olorun to do Olorun. O ba to sumo odun ka sa. O ro re lo pe to so walo lo ni. O na na kra bu ile min habl al wali. Ro ba da sumo o e da ku ka so ro re lo. Ku ke ti wa ni bayin de koribu, ku ji bu da wa da dai, sa da an. Olorun mo sumo yen pe ni da yen lo mo sumo. Olorun sa kilo do baba, baba Isa Arulla. Bẹ́ẹ̀ yọ̀ bá ti ṣe súnà yọ̀ padà mú kàkẹ́yẹ. Súnà ni màá jẹ́yẹ sinmi. Ìta fẹ́ mú nínú ìta sọ yìí, wọ́n náà ní pé ti dára bísínẹ́sì. Àwọn kèké ní máa ń ṣe ń gbẹ̀sẹ̀ dé ẹ̀sìn ni wọ́n àhálọ́lá olùbẹ́ á wàhálà ọmọ bíbá. Ẹ̀mọ́jú tó bísínẹ́sì yó. Mo ṣe lẹ́tọ̀ fún yẹn máa ta ẹ máa rà. Ọlọ́run bá ní wàlá